Nigerian snacks in Yoruba language. Àgbàdo sísun, àgbàdo bíbọ̀, àgbàdo sísun, àgbàdo bíbọ̀. Ìpékeré, ìpékeré. Ẹ̀pà yíyan, ẹ̀pà yíyan. Bọ̀lì, bọ̀lì. Ẹ̀pà sísè, ẹ̀pà sísè. Sísí pẹlẹbẹ, sísí pẹlẹbẹ. Wàrà, wàrà. Dòdò ìkirè, dòdò ìkirè. Dóńkúà, dóńkúà. Kókóró, kókóró. Kúlíkúlí, kúlíkúlí. Gúgúrú, gúgúrú. Bọ̀lì àti ẹ̀pà, bọ̀lì àti ẹ̀pà. Gúgúrú àti ẹ̀pà, gúgúrú àti ẹ̀pà.